رضيت بالله ربا وبالإسلام دينا. السلام عليكم gbogbo muslimi aye pata nje mo bipe ka waye wa si lohun le ri nje nla alquran fi ni for dhikr fa inna dhikra tanfa'ul mu'minin irati fun gbogbo okan se pataki so lohun ni o ma so gbogbo okan to ti dokuji nijo academy of islamic propagation akadip nigeria fin pe wa si bi wa si tagbagba mefa ototo ti o ta gbogbo okan to ti sun yi da gbogbo emi to ti sonu pada soju ona mo we ni pele ogun lati bere ni november 4th and 5th 2016 ni open field na warudin primary school to wa legbe mowe police station ibadan lagos expressway mowe ni pele ogun koko oro ni come into divine light wa sinu male mima jama maslasi bilal atajo sepo gbogbo muslimi mowe lo satiwaye november 11th and 12th odun ikana nilu ibadan gbalejo akadip nigeria nile kan salami stadium to wa ni adamasegba nilu ibadan ipele akoko ni lala o ti lu takutupu ohu nibi dije ta mo laarin malam yusuf adepoju pelu evangelist leke adebayo atawon to ku laago merin si mefa aboro le ojo meje ipeleke ni danileko tohun ti jeri agbara olohun to fi mo ibere ati dahun lati ago mewa le maju kelele ojojumo la fi pe akori danileko ti lu ibadan yi ni night of revelation ale gbagbadekun kedere be wo ijo akadip eka ti lu ibadan lo sagbateru e bo ba wa di november 18th and 19th 2016 ni akadip ilu ilesha ti jama muslimi ile ejesa lapapo o ma parapo gba gbogbo eniyan lalejo lori papa ikirun muslimi idi ima ilesha ni pele osun akori oro be ni who deserves our worship tani jo si wa to si wa yo open feed and Sarudin primary school to wa ni oke osun ikere ekiti nipele ekiti lati pade ni november 25 and 26 2016 nibi ti alfa wa ti ma soro lori wakati ipinu hour of the season december 2nd and 3rd 2016 ni gbogbo aye omo gbo idanileko lori ki o to peju before it is too late egbo ki lo pe ki lo le pe gan nipa eja jo fi pade silu ilo ijo akadip eka ti ilu ilo bu gbe kale ninu la primary school to wa ni gbobamu ilo bu nipele osun ni o ti waye ta ma wa pade gba gbogbo idanileko ta gbangba yiro sinu ogbomoso papa ikirun yidi atijo koju si lautech teaching hospital general lu ogbomoso nipele oyo nibi ti idanileko ti ma waye lori itusile kuro ninu igbekun liberating the enslaved ni december 9 and 10 2016 ago mewa le maju kelele ni gbogbo idanileko yi ninu kokon ma waye nibi te ti lanfani ati pade alfa wa onimo ijile to mo ba ti foye ikeko esi gboro kale alfa wa soro pon bi andabi enu malam yusuf adepoju idanileko agba fun ijo akadip nigeria ati gbogbo awon onimimo to kari aye gbogbo awon ibere to ni se pelu igbala okan la aye wa fun gbogbo eni ti ki se muslimi ki gbogbo wa jo wa ri ewa to nbe ninu esin islam come and see the beauty of islam akadip nigeria uncovering their cover up